ẹni máa Ísírẹ́lì náwó agbára jáde ẹni máa Ísírẹ́lì náwó ògo jáde ẹni máa Ísírẹ́lì náwó ẹwà jáde náwó ìbùkún jáde járe ọnú ọlá rẹ bàbá járe ọnú ògo rẹ bàbá ẹ má járe ọnú ẹwà rẹ sẹ́ járe ọnú ìṣẹ́gun rẹ bú jáde náwó agbára bú jáde ṣe ìyanu bú jáde náwó agbára bú jáde ṣe ìyanu bú jáde náwó agbára bú jáde ṣe ìyanu lónìí jẹ́ kí gbogbo ọkàn tó tọ̀ ọ́ wá lónìí jẹ́ kí gbogbo ọkàn tó gbójú wọn sókè sí ìwọ Ọlọ́run kó rí àánú gbà jẹ́ á rí àánú ńlá rẹ gbà jẹ́ á rí àánú ńlá rẹ gbà bàbá jẹ́ á rí àánú ńlá rẹ gbà Olúwa jẹ́ á rí àánú ńlá rẹ gbà Olúwa fọwọ́ àánú rẹ pàdé ayé wa a ó sì yìn ọ́ lógo a ó sì gbé ọ ga Jésù Kristi Olúwa wa àmín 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 lórúkọ Jésù. Àwọn Ọlọ́run bẹ́ẹ̀ ká bẹ̀rẹ̀ sí pé Jésù ga sẹ́. Children of God, I want you to start thanking Jesus. Mo fẹ́ ká yìn Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́. To praise him now. Mo fẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. I want us to thank him for the grace. Mo fẹ́ ká dúpẹ́ fún àánú tá a rí gbà sẹ́. For the mercy we have received. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Let's thank God this morning. Ẹ ká gbé Jésù ga láàárọ̀ yìí. Let's exalt Jesus this morning. Mo fẹ́ ká yìn nínú ọlá rẹ̀ sẹ́. Let's praise him in his mighty power. Mo fẹ́ ká yìn nínú oore ọ̀fẹ́. I want us to praise him in his grace. Nínú oore ọ̀fẹ́ ògo àtẹwà rẹ̀ sẹ́. In his grace of his beauty. Ó ní mo fẹ́ ká gbé Jésù yìí ga láàárọ̀ That is where yìí. I want you to thank him. Ọba tí òjò bàjẹ́ fún wa. God who has been with us. Ọba tí òjò burú fún ọ. God who has not made him to be back for us. Ọba fún. You are the one we have given us. Bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Thank God this morning. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. I want you to exalt him. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I want you to thank him. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. I want you to thank the Creator. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó pọ̀ ní pàtàgbára. I want you to thank the one who is mighty in power. Bẹ́ẹ̀ kó fi ògo fún. I want you to give him the grace. Bẹ́ẹ̀ kó fi ẹwà fún. I want you to give him the beauty. Ọlá tó yẹ. The honor that is worthy of. Ògo tó yẹ. The honor that is worthy Fún of. Ọlọ́run yìí. To this God. Toró òun ló ní gbogbo ògo. Because he's the one that holds all the glory. Toró òun ló ní gbogbo ọlá. He's the one that holds all the glory. Òun ló ní gbogbo ìyìn. He holds all the Òun praise. ló ní gbogbo ògo. He holds all the glory. Òun ló ní gbogbo ọlá. He holds all the beauty. Òun ló sì ní gbogbo ìyìn. And he holds all the praise. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run I want yìí. you to thank him. Ọpẹ́ lèèyàn fi ń lọ síwájú rẹ̀. You go to his presence with thanksgiving. Ọpẹ́ lèèyàn máa fi ń lọ wájú rẹ̀. You go to his presence with thanksgiving. Ọpẹ́ lèèyàn máa fi ń lọ wájú rẹ̀. You go to his presence with thanksgiving. Bẹ́ẹ̀ kó fi ọpẹ́ lọ lọ́wọ́lọ́wọ́ I want báyìí. you to go right now with praise. Bẹ́ẹ̀ kó fi ọpẹ́ lọ síwájú Ọlọ́run I alààyè. want you to go into his presence with Fún thanksgiving. oore ńlá tí ó ṣe inú ayé For the rẹ̀. great thing he will do in your life. Fún oore ńlá tí ó ṣe inú ayé ọmọ For the rẹ̀. great thing he's going to do in the life of your kids. Fún oore ńlá tí ó ṣe lórí ẹbí rẹ̀ gbogbo. For the great thing he is going to do in your life. Jésù mà ṣe. Thank Jesus. Jésù mà ṣe o. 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 Thank you, Jesus. Olùgbàlà mà ṣe o. My Savior, thank you. Ẹni máa Ísírẹ́lì ò ṣe The o. Holy One of Israel, thank you. Ọba tó pọ̀ ní pàtàgbára ò God ṣe is o. mighty in power, thank you. Ẹni tó ní gbogbo agbára Who lọ́wọ́ ò ṣe o. holds all the power, thank you. Ẹni tó ní gbogbo ìyìn lọ́wọ́ ò Who ṣe o. holds all the glory, thank you. Ìwọ ni mo mú gbogbo ọpẹ́ mi You wá are the fún. one that brought all the praise to. Ìwọ ni mo mú gbogbo ìyìn mi You wá are the fún. one that brought all the thanks. Ìwọ la fi gbogbo ọpẹ́ yìí You are the fún. one we're giving all the praise. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè Thank sẹ́. this God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè Thank sẹ́. this God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Thank this God. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá rẹ̀. Thank your Creator. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Thank yìí. him. Thank him. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó pọ̀ ní Thank pàtàgbára. the one who is mighty in Mo fẹ́ ká power. fi ìyìn fún sẹ́. I want you to give him the praise. Mo fẹ́ ká fi gbogbo ògo fún. I want you to give him all the Mo glory. fẹ́ kó gba gbogbo ọlá I lọ́wọ́lọ́wọ́ want him to báyìí. receive all the honor Torí tiẹ̀ ni. because he owns it. Torí tiẹ̀ ni tiẹ̀ ni òun ló ní. He owns it Ó sì béèrè fún. and he asks for it. Ó béèrè fún sẹ́. He requests for it. Ó béèrè fún. He requests for it. Ó ní kẹ́ ẹ wá sẹ́yìn náà náà He said pẹ̀lú she àti come ìyìn to àti his ọpẹ́ ni. presence with thanksgiving. Ó sọ bẹ́ẹ̀. It said so. Pé kò ní ká wá pẹ̀lú àròyé o. He never said we should come with our request. Kò ní ká wá ní ọ̀dọ̀ nìkan pẹ̀lú àròyé He wa. never said we should come to his presence with our Ó ní pé ká wo ayé ara wa. He said we should shout our Ká rí ohun tóun ti ṣe. and see what he has done Ká wá fi ọpẹ́ fún un. and give him the praise. A sì wá ṣe ohun mìíràn. And we are going to do another thing. Dúpẹ́. Thank this God.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Thank this living God. Ìfẹ́ kò bẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ I Ọlọ́run. want to exalt him. Jésù ṣé o. That Jesus, thank you. Alágbára o mà ṣé o. Mighty one, Fún thank mi you. lọ́kàn ọpẹ́ sí ọ. Fún mi lọ́kàn ìyìn. Ayé mi, káyé mi, ìlọ́gbò. Fún mi lọ́kàn ọpẹ́. Bàbá, fún mi lọ́kàn ọpẹ́ sí ọ. Fún mi lọ́kàn ìyìn. Ọlọ́run mi, káyé mi, ìlọ́gbò. Fún mi lọ́kàn ọpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank God. Dúpẹ́ lọ́wọ́ Jésù o ṣé o. Thank Jesus. That Jesus, Jésù o thank ṣé you. o. Jesus, thank you. Jésù o ṣé o. Jesus, thank you. Dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Thank you, thank you, thank you. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ yìí tó. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ yìí tó. Orúkọ ńlá, orúkọ Jésù. Olúwa, Olúwa mi, orúkọ rẹ̀ ó tóbi. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ alágbára gíga o, bàbá mi àgbà. Jésù mọ̀ ṣe Ọlọ́run wá ní. Orúkọ rẹ̀ ti rí tó. Olúwa, Olúwa, Olúwa wa, kábíyèsí. Orúkọ rẹ̀ ti rí tó. Ó tóbi, alágbára ni ó. Ó tóbi, Olódùmarè ni. Ó tóbi, Ọlọ́run níṣẹ́ gbogbo. Ó tóbi o, ó ṣé bàbá, agbára gíga. Bàbá lérí o, irú Ọlọ́run yìí o. Lérí o, olórí àgbáyà. Lérí o, irú Ọlọ́run yìí o. Lérí o, olórí àgbáyà. Tó ṣohun tí a fẹ́ nígbà tí a béèrè óyá. Lérí o, olórí àgbáyà. Lérí o, lérí o, ìlú Ọlọ́run yìí o, kábíyèsí. Lérí o, olórí àgbáyà. Lérí o, ìlú Ọlọ́run yìí o, óyá dúpẹ́. Lérí o, olórí àgbáyà. Tó ṣe ohun tí mo fẹ́ nígbà tí mo béèrè. Lérí o, olórí àgbáyà. Àárí o, ìlú Ọlọ́run wá o. Àárí o, olórí àgbáyà. Lérí o, ọba tó dúró tì wá lọ́rùn rí o. Kábíyèsí bàbá. Lérí o, olórí àgbáyà. Ó ṣe ohun tí a fẹ́ nígbà tí a béèrè. Lérí o, olórí àgbáyà. Dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Lọ fún bó ṣe wù ú, sọ fún bó ṣe wù ú. Dúpẹ́ lọ́wọ́
bàbá Jésù ṣe bóyá dúpẹ́ ọpẹ́ mi mọ̀ rí o mọ́pẹ́ wá o mú ìwà síwájú rẹ ni bàbá o mọ́pẹ́ wá o mú ìwà o pẹ́ bóyá lára dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ́ o mọ́pẹ́ wá o mú ìwà ni bàbá mi máa gbọ́ pẹ́ lórí ilé lórí ẹbí lórí ọmọ lórí iṣẹ́ o mọ́pẹ́ wá o mú ìwà ni pẹ́ sà óyá óyá. Pẹ́sà, mo mọ́pẹ́ wá mo mú ìwà níṣẹ́ ó pẹ́. Olódùmarè, pẹ́sà lórí ìgbèlú pẹ́. Óyá óyá pẹ́sà lórí ọ̀sán rẹ̀. Óyá dúpẹ́ sẹ́ pẹ́ lórí iṣẹ́ rẹ̀ ni pẹ́. Ọpẹ́ ni ó tọ́pẹ́. Óyá óyá. Thank this living God. Ohun tó fẹ́ ká wá síwájú òun nìyẹn. Ohun àkọ́kọ́ tó béèrè nìyẹn. That is the first thing he asked for us. Ó ní ọpẹ́, ó ní kí a dúpẹ́ lọ ká fi ọpẹ́ wọlé òun. He said we should come with our thanksgiving. Ó fẹ́ ká fi ìyìn wọlé òun. He wants us to come with our praise. Fẹ́ kó o dúpẹ́ fún Ọlọ́run kó tó bẹ́ẹ̀. I want to thank this God because he is worthy of it. Kò sẹ́ni tó dàbí ìwọ Ọlọ́run. There is no one like our God. Kò sẹ́ni tó dàbí ìwọ Jésù. No one like Jesus. Mo ti wò ó. I've searched all over. Mo ti wò ó. I've searched all over. Mi ò rí ẹni tó dàbí ìwọ yìí. I am yet to see someone that looks like you, Jesus. Ìwọ tó gbà mí, ìwọ tó fẹ́ mi. You that loves me. Ìwọ tó fẹ́ mi. You that loves me. Oh, Bàbá, ìwọ la ó máa sìn. Bàbá, ìwọ la ó máa bọ̀. Ìwọ tó fẹ́ wá là ó máa sìn títí. Mímọ́ lógo ọlá rẹ̀. Bàbá, ìwọ la ó máa sìn. Bàbá, ìwọ la ó máa sìn. Ìwọ ló tó bẹ́ẹ̀ bàbá. Bàbá, ìwọ la ó máa bọ̀. Oh, Bàbá, ìwọ la ó máa sìn. Ó yá. Ìwọ tó fẹ́ wá là ó máa sìn títí. Mímọ́ lógo lára bàbá, ìwọ la ó máa sìn sẹ́. Bàbá, ìwọ la ó máa sìn. Olódùmarè. Bàbá, ìwọ la ó máa bọ̀. Ó tó bẹ́ẹ̀. Ìwọ tó fẹ́ wá là ó máa sìn títí. Mímọ́ lógo lára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Thank God who has bestowed mercy upon you. Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. He is worthy of it. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Thank this Jesus. Jésù olórí ọ̀fẹ́. Jesus the great one in him. Jésù olórí ọ̀fẹ́. Jesus with great mercy. Jésù aláàánú mi. God, Jesus my benefactor. Jésù olórí ọ̀fẹ́. Jesus with great grace. Jésù aláàánú mi. Jesus with great mercy.
olórí ọ̀fẹ́. The one with great grace. Kí ló ṣe tó fi gbà ọ́? What did you do that made him to save Kí ló ṣe tó fi wá a rí? What did you do that made him to search for you? Kí ló ṣe tó fi pa ọ́ mọ́? What did you do that made him to keep you? Àánú mọ̀ ni o. It's only the mercy. Ṣé ìwà wa ni? Is it because of your behavior Tàbí ìṣe wa ṣẹ́? or your heart? Kò tó bẹ́ẹ̀. That is not what Kò tójú òṣùwọ̀n. that does not mean We are all fall short of God's glory. But His mercy and His grace find us. Orí ọ̀fẹ́ rẹ̀ wá wa rí. Sùúrù tó ní orí. Onísùúrù. Onísùúrù lórí ayé mi. Onísùúrù lórí ọ̀nà mi. Somebody lift your voice and thank Him. Èèyàn kan gbó ohùn rẹ̀ sókè kó yin Ọlọ́run yìí. Jésù ṣé o ṣé lórí ayé mi o. Jésù ṣé lórí ọ̀nà mi gbogbo. Bàbá o mà ṣe. Somebody thank Him. Ọba tó gbà ọ́. Ọba tí ò ní o ṣìnà láyé. Ọba tí ò ní o ṣìnà láyé. Ọba tí ò ní o ṣìnà. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ibi ká dúpẹ́ Ọlọ́run. I want you to thank God. Lọ́wọ́ Ọlọ́run ọba tí ò jẹ́ kí iyè mi ra. The God who has not made us to go insane. Ọba tí ò fún wa ní iyè ríra. The God who has not gave us a good. Ọ̀pọ̀lọpọ̀ inú iyè ríra ló wà. Some people live in kind of mind. Mo ní màálù tí wọ́n tó fi ń ṣe látàlátà yẹn. That kind of the thing that you eat. O lọ Ọlọ́run mi ẹlòmíì o. And those are the things that some people worship. O ní Ọlọ́run ẹlòmíì. Those are the things that some people worship. Ọlọ́run sì fi wọ́n lẹ̀ sínú ìríra yẹn. And God left them in that reprobate mind. Ṣùgbọ́n Jésù ṣé ìwọ tó gbà mí lọ́wọ́ ìríra. Thank you for saving me from being. Ìwọ tó gbà mí lọ́wọ́ ìríra. You that saved me. Kò lè ṣẹlẹ̀ sí mi, mo gbọ́n ju gbogbo yẹn lọ. Ó ti o. Ṣùgbọ́n orí ọ̀fẹ́ yẹ Ọlọ́run ṣe ojú rẹ ni. God gave you the grace. Bàbá o ṣé o. Ọba ìgbàlà o. Bàbá o ṣé o. Ọba ìgbàlà. Bàbá mo dúpẹ́ o. Ọba ìgbàlà o. Mo gbà wá tilétilé o. Ọba ìgbàlà o. Bàbá ẹ ṣé o. Ọba ìgbàlà. Mo gbà mí tọmọtọmọ ẹ ṣé o. Ọba ìgbàlà o. Ẹ ṣé o. Ọba ìgbàlà. Bàbá mo dúpẹ́ o. Ọba ìwòsàn o. Bàbá ẹ ṣé o. Ọba ìgbàlà. Mo gbà wá tilétilé a dúpẹ́ o. Ọba ìgbàlà o. Ẹ ṣé o. Mo gbà wá jẹ̀bi tara a dúpẹ́ o. Bàbá ọba ìgbàlà o. Bàbá ẹ ṣé o. Ọba ìgbàlà. Sọ fún Ọlọ́run dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Lord, forgive me all my sin. Olúwa dárí gbogbo àṣírí mi jì mí. Lord, forgive me all my unrighteousness. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo tí ò ní jẹ́ rí All ọ. my sin that will not make me to see you. Olúwa dárí jì mí Lord, lénìí. forgive me. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo tí ò ní jẹ́ ogbóhùn mi. All sin that will not make you to hear my Ibi tí mo ti voice. kùnà ògo rẹ Where ṣá. I fall short of your glory. Níbi tí mi ti ṣe bó ṣe yẹ kí n ṣe. Where I'm not doing what I'm supposed Níbi to tí ò do. jẹ́ níbi tí mi ti hùwà tí ò jẹ́ kí n wù. Where I'm doing things that I'm not supposed to do. Ọlọ́run mo mara mi Lord, I lónìí know myself today pé ẹlẹ́ṣẹ̀ ni that mí. I'm a sinner. Dáríjì mi bàbá. Forgive me, Lord. Dáríjì mi bàbá. Forgive me, Lord. Dáríjì mi bàbá. Forgive me, Lord. Olúwa dáríjì mi. Lord, forgive me. Olúwa dáríjì Lord, mi. forgive me. Ẹ̀jẹ̀ kó pa ẹ̀ṣẹ̀ mi Lord, nù. let it wipe away my Ẹ̀jẹ̀ rẹ kó sin. wẹ ẹ̀ṣẹ̀ mi nù. Let your blood wipe away my Ẹ̀jẹ̀ rẹ kó sin. pa ẹ̀ṣẹ̀ mi nù. Let your blood wipe away my Ẹ̀jẹ̀ rẹ sin. kó wẹ ẹ̀ṣẹ̀ mi nù. Let your word wipe away my Ẹ̀jẹ̀ rẹ kó tú mi ṣe sin. lónìí. Let your blood redeem me. Ẹ̀jẹ̀ rẹ kó rà mí padà. Let your blood redeem me. Ẹ̀jẹ̀ rẹ kó tú mi ṣe Let lónìí. your blood renew me. Ẹ̀jẹ̀ rẹ kó rà mí padà. Let your blood redeem Ẹ̀jẹ̀ rẹ me. kó wẹ̀ mí mọ́. Let your blood wash me. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí mọ́. Let your blood wash me. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí mọ́. Let your blood wash me. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí mọ́. Let your blood wash me. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí mọ́. Let your blood wash me. Ẹ̀jẹ̀ rẹ kó tú mi ṣe. Let your blood renew me. Ẹ̀jẹ̀ rẹ kó rà mí padà. Let your blood redeem Bí me. orúkọ Jésù. Call the name of Jesus. Bẹ́ẹ̀ kí ẹ̀jẹ̀ Jésù rà ọ́ padà. Blood of Jesus. Bẹ́ẹ̀ kí ẹ̀jẹ̀ Jésù kó tú ẹ ṣe. Blood of Jesus. Ẹ̀jẹ̀ Jésù tú mi ṣe o. Blood of Jesus. Ẹ̀jẹ̀ Jésù tú ayé mi ṣe. Blood of Jesus. Ẹ̀jẹ̀ Jésù tú ọkàn mi ṣe. Blood of Jesus. Orúkọ Jésù kó tú ọ ṣe lónìí. Kó tú ọ ṣe tilétilé. Kó tú ọ ṣe tọmọtọmọ. Olúwa tú mi ṣe. Fún mi ní ọkàn àyà tuntun. Give me a new heart.
fún mi ní ọkàn àyà tuntun. Give me a new heart. Gbogbo ọkàn òkúta. Every heart of Olúwa fọ́ lónìí. Gbogbo ọkàn ìgbéraga ọkàn. Olúwa fọ́ lónìí. Olúwa wọnú ọkàn mi wá. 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 Olúwa tú ayé mi ṣe. Olúwa fún mi ní ọkàn tuntun. Olúwa fún mi ní ọkàn tuntun. Dá àyà tuntun sínú ọkàn mi. Olúwa wọnú ọkàn mi wá. Olúwa wọnú ọkàn mi wá. Mú ọkàn òkúta ìkúrò. Fún mi ní ọkàn tìrẹ. Fún mú ọkàn òkúta ìkúrò. Fún mi ní ọkàn tiẹ̀. Mú ọkàn òkúta ìkúrò. Fún mi ní ọkàn tiẹ̀. Wọnú ọkàn mi wá. Wọnú ọkàn mi wá. Wọnú ọkàn mi wá. Wọnú ọkàn mi wá. Tú ọkàn mi ṣe fún ọ. Tú ìṣe mi ṣe fún ọ. Tú ìwà mi ṣe fún ọ. Tú ọkàn mi ṣe fún ọ. Ní orúkọ Jésù. Tú ọkàn mi ṣe sẹ́. Ẹ̀mọ́ wá. Ẹ̀mọ́ wá. Ẹ̀mọ́ wá. Ẹ̀mọ́ wá. Wá jọba ní ọkàn mi. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Orúkọ Jésù kí ẹ̀mí wá jọba ní ọkàn rẹ sẹ́. Ẹ̀mí mọ́ wá jọba ní ọkàn mi. Tó bá jọba ní ọkàn ènìyàn á tú ayé ẹni ṣe. Jésù wá jọba nínú ayé mi o. Jésù wá jọba nínú ọkàn mi. Ó tó àkókò. Jésù wá jọba, wá jọba, Jésù wá jọba nínú ayé mi. Jésù wá jọba nínú ọkàn mi. Ó tó àkókò. Jésù wá jọba. Bàbá. Jésù wá jọba nínú ayé mi. Alágbára o, Jésù wá jọba nínú ọkàn mi. Ó tó àkókò. Jésù wá jọba nínú ayé mi. Óyá óyá, Jésù wá jọba nínú ayé mi. Alágbára, Jésù wá jọba nínú ọkàn mi. Ó tó àkókò. What the name of Jesus? Ìjọba Ọlọ́run wá lọ́wọ́lọ́wọ́ báyìí The o. kingdom of God come into my life right now. Ìwọ ìjọba Ọlọ́run sọ̀kalẹ̀ wá The sínú kingdom ayé of God mi. descend down into my life. Ẹ kò béèrè fún ìjọba I yẹn. want you to ask for that kingdom. Tí ìjọba yẹn bá wọnú When ayé that ẹni wá, kingdom comes into your life, ayé ẹni ó gba àlàáfíà. your life will see peace. Tí ìjọba yẹn bá wọnú If ayé that ẹni wá, kingdom come into your ọ̀rọ̀ life, ayé ẹni yóò rojú o. your life will have solution. Ọ̀rọ̀ ayé ẹni yóò sì gba What àtúnṣe. someone lives will have renewed. Jésù jẹ́ kí ìjọba rẹ wọlé wá. Jesus, let your kingdom come into my life. Jésù jẹ́ kí ìjọba rẹ wọlé wá. Jesus, let your kingdom come into my life. Jésù jẹ́ kí ìjọba rẹ wọlé wá. Jesus, let your kingdom come into my life. Jésù jẹ́ kí ìjọba rẹ sọ̀kalẹ̀ wá. Jesus, let your kingdom come into my Jésù life. jẹ́ kí ìjọba rẹ kó wọnú ọkàn Let mi. your kingdom come into my Ìwọ life. ìjọba Jésù. Do the kingdom of Ó yá Jesus. wọlé wá Now come lónìí. right now. Ìwọ ìjọba Do the kingdom Jésù. of Jesus. Ó yá wọnú ọkàn Come mi into wá my heart right lónìí. now. Ìwọ ìjọba Do the Jésù. kingdom of Jesus. Ó yá bàlẹ́ ayé mi Now lónìí. send down into my life. Ìwọ ìjọba àlàáfíà. Kingdom of Ìwọ Jesus. ìjọba ìdùnnú. Do the kingdom of Ìwọ ìjọba àṣeyọrí. kingdom of Ó yá wọnú ayé mi wá. into my life. Orúkọ Jésù. Ìkàdàmà tó tẹ̀lé ma sáńdà yàrá. Mokoto toli mekeriba katoli makasonda yàrá. Mokoto lima kuto kuraba kishe tẹ̀lé à. Ó yá mà kó prado tukoto lima kàtà yàrá. Ìwọ ìjọba Olódùmarè máa bọ̀ wá. Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá. Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá. Òkáyà mà kó sotoli kàtè. Orúkọ Jésù. Ìwọ ìjọba àlàáfíà. Ìwọ ìjọba àṣeyọrí. Ó yá máa bọ̀ máa bọ̀ máa bọ̀ máa bọ̀ máa bọ̀. Ó kàtólì máa kó sonda yaba. Gbúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ ká sọ orúkọ Jésù. Call the name of Jesus. Ọ̀gá méjì ò lè gbénú ọkọ̀. Two master cannot live in cannot stay in a car. Ọ̀gá méjì ò lè sínú ọkọ̀ o. Two master cannot stay in a car. Dírẹ́fà méjì ò lè wa mọ́tò Two kan. drivers cannot drive a car. Gbà jẹ́ kí n wá ó ti. Àpé ìkan láti submit sí kan ni. One have to submit to the Bẹ́ẹ̀ other ni. one. Ẹ ká porúkọ Let's Jésù. call the name of Jesus. Bẹ́ẹ̀ kò ní gbogbo tó ti gbàjọba ní ọkàn rẹ ọ̀rẹ́ I ni. want you to
gbogbo tó ń ṣe ìjọba lọ́wọ́lọ́wọ́ ní ọkàn everything rẹ, that is controlling your mind now, gbogbo tó ń ṣe ìjọba ní ayé àwọn ọmọ mi, everything that is controlling my gbogbo tó ń ṣe ìjọba ní iṣẹ́ mi, every strange thing controlling my job, gbogbo tó ń ṣe ìjọba ní ọ̀nà mi gbogbo, every strange thing that is ìwọ taking over ìjọba my job. Jésù ti dé lọ́wọ́lọ́wọ́ The báyìí, kingdom of Jesus has tó ló come ti now, pè é, because we have ìwọ ìjọba àṣetì, ìwọ ìjọba ẹ̀ṣẹ̀, you kingdom of sin, ìwọ ìjọba ìfẹ́kúfẹ̀ẹ́, kingdom of lust, gbọ́ ọ̀rọ̀ Olúwa, hear the voice of ìwọ God, ìjọba àmúbọ́, kingdom of ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yẹ ẹ jáde, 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 orúkọ Jésù, gbogbo tó ṣe ìjọba lórí ọmọ, gbogbo tó ṣe ìjọba ní ilé mi, gbogbo tó ṣe ìjọba ní ọ̀nà mi gbogbo, ní orúkọ Jésù, màkóyì màkóta yìí kàtàyàbá, gbogbo tó ti gbàyè, ìkòrò bàkúṣòtólìà, gbogbo tó ti gbàyè, tí ò jẹ́ kí àṣeyọrí wọlé wá, ìkònà màkóbẹ̀rù bẹ́tì gàdà, ní orúkọ Jésù, àyàkó pa yín lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kó orúkọ Jésù, àyàkó pa àmúbọ́, ó jáde nínú ayé rẹ, àyàkó pa àṣetì, dúà lórúkọ Jésù Kristi, Olúwa wa. Wọ́n tó ti ṣe àkíní if you are here to share èyí ní 8, today is 8, so èèyàn mẹ́jọ ni just 8 people. fún pápápá, o lè send us a WhatsApp, send us a messenger, send us a text, you can do whatever you want to do it, ẹ ṣe. Ẹ pọ orúkọ Jésù sẹ́. In the name of Jesus. Oníta ló wọlé alágbára lọ. Say we shall enter into that Bí powerful kò ṣe kó man, sọ fún alágbára yẹn kókó jáde, except for that him to tell kókó di alágbára yẹn. so that he buys Àbí kó sọ fún gbogbo ìjọba tí ń ṣàkóso ilé I rẹ̀, want you to take every kingdom that is gbogbo operating in your ìjọba tí life. ń ṣàkóso iṣẹ́ yẹn, Every strange thing that is èyí tó fi ruling ṣe your business kingdom, yẹn tán dànù that wọn is lọ́wọ́, making that business to fail. èyí tí ò jẹ́ kí àṣeyọrí wọlé Everything wá. that is not making that Mo success ní ọ̀gá come. méjì ò lè gbénú ọkọ̀ kan náà. Two master cannot live Ẹ in pọ orúkọ the Jésù, name of Jesus. ìwọ ìjọba You yìí, this kingdom, ẹ gbọ́ ọ̀rọ̀ hear Olúwa, the voice of God. ẹ jáde, Move out. ẹ jáde, Move out. ìwọ ìjọba Jésù You the wọlé, kingdom of Jesus ní coming. orúkọ Jésù, ìwọ ìjọba àṣeyọrí wọlé, You kingdom of ìwọ success ìjọba coming. àṣetì jáde, You kingdom of ìwọ failure. ìjọba àmúbọ́ jáde, Kingdom of failure. ìwọ ìjọba ìtìjú jáde, Kingdom of failure. ìwọ ìjọba ẹ̀gàn jáde, Kingdom of ní orúkọ failure. Jésù, In the jáde, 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 dúà lórúkọ Jésù Kristi, Olúwa wa. Ogun ayé mi máa jáde lọ, ogun ayé mi máa jáde lọ, jáde jáde o nínú ayé mi, aláṣẹ ìbẹ̀ tó ní ò jáde, óyá ogun ayé mi máa jáde lọ, ogun ayé, óyá o máa jáde lọ, jáde jáde o nínú ayé mi, aláṣẹ ibẹ̀ tó ní ò jáde, ogun ayé mi máa jáde lọ, ogun ayé wa máa jáde lọ, jáde jáde o nínú ayé wa, aláṣẹ ibẹ̀ tó ní ò jáde, óyá o ogun ayé mi máa jáde lọ, ogun ayé mi máa jáde lọ, jáde jáde o nínú ayé mi, aláṣẹ ibẹ̀ tó ní ò jáde, ogun àṣetì ẹgbọ́rọ̀ Olúwa o, ẹ jáde, ogun àmúbọ́ lórúkọ Jésù, ọwọ́kọ́wọ́ lórí ọmọ gbogbo, ẹ jáde sá, ogun ayé wa máa jáde lọ, ogun ayé wa máa jáde lọ, jáde jáde o nínú ayé mi,
ọmọ ọlọ́run alààyè. Ìgbà karùn-ún ó yá. Bàbá lórúkọ Jésù. Ìgbà kẹfà rẹ̀ lórúkọ Jésù ọmọ ọlọ́run alààyè. Ìdádádádá sàkà. Ìgbà keje lórúkọ Jésù. Ẹ jáde bàbá ogun ayé. Máa jáde lọ. Àìsàn ṣáìdà ogun ayé. Máa jáde lọ. Jáde. Nínú ayé mi, aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Ó yá o, ogun ayé mi. Sọ bẹ́ẹ̀ máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Jáde. Nínú ayé mi, aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Ó yá sọ bẹ́ẹ̀. Aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Ó aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Jésù ni aláṣẹ ìyáyé ló ní ó jáde. Ayára aláṣẹ ibẹ̀ ló ní ó sọ bẹ́ẹ̀. Jésù ló ní aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Ó jáde. Aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Jáde lórí ọmọ, jáde lórí ọkọ, jáde lórí ilé wa, jáde ní gbogbo ọ̀nà. Lórúkọ Jésù. Ó yá. Aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Gbogbo ohun yẹn ó ní mi nígbà. I heard a voice that said, I will not accept. Ẹ porúkọ Jésù. Call the name of Jesus. Alágbára ló ní kó jáde. The powerful man says you should move out. Alágbára ló ní kó jáde. The most powerful man says you should move out. Torí pé òun ló ní ilẹ̀. Because he holds the nooks and Torí crannies. pé ìwọ kọ́ ló ní ilẹ̀. He is not the owner of the land. Sọ fún Jésù, sọ fún gbogbo ẹ̀mí tí ń sọ̀rọ̀ yẹn. Tell every strange Tó sọ pé wọn ò ní gbà pé wọn ò ní that say jáde. will not accept, that will not move Ẹ out. pe orúkọ Jésù. Jesus. Ẹn tó níbẹ̀ ló ní kó jáde. Say you should move out now. Wá sọ fún pé Now tell him. àfi jẹ́ pé o bá ta ẹ̀jẹ̀ rẹ lẹ̀ fún mi lókù. Except if you lay down your blood for me. Àfi wo ẹ̀mí kẹ́mi tó ń sọ̀rọ̀ You, yẹn. this strange spirit speaking. Àfi tí o bá ta ẹ̀jẹ̀ rẹ sílẹ̀ fún mi nìkan lókù. Except if you lay Ló down fi ní your blood for jáde. me. That is when you will Ṣùgbọ́n not tí o fi ẹ̀jẹ̀ rẹ fún For mi, if you do not lay down ó your dàn blood, kó jáde. it's a must for you to leave. Ó dàn kó jáde. It's a must for you to Torí pé leave. ẹnìkan ti fi ẹ̀jẹ̀ rẹ̀ fún mi Because o. someone has already given his Torí pé blood to me. ẹnìkan ti fi ẹ̀jẹ̀ rẹ̀ fún mi. Someone has already laid his Ẹnìkan ti blood fi down ẹ̀jẹ̀ rẹ̀ tiẹ̀ rà for me. mí. Someone has already Sátánì ò fi ẹ̀jẹ̀ rẹ̀ fún mi. Satan never redeemed me. Kò ṣe nǹkan kan fún mi kankan. Àfọ́fẹ́ gbà lọ́wọ́ mi ni. Ó ní máa kúrè pa ọ̀sàyà. Ẹ gbé orúkọ Jésù. Ìwọ ẹ̀mí kẹ́mi. Ìwọ agbárakágbára. Èyí tó ń ti gbà yè. Èyí tó sọ pé ayé mi ló ń wá fún. Ìkáyọ̀dì máa kọ́ ni Màsáyà. Torí pé ẹnìkan ti fi ẹ̀jẹ̀ rẹ̀ fún mi. Torí pé ẹnìkan ti ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ lórí ọmọ mi. Torí pé ẹnìkan ti tẹ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ lórí ọmọ mi. Ó dà kó jáde. Ó dà kó jáde. Àìlì Màsáyà. Ìkànnì máa kó pradàkàtà. Le prendo sondo prende kẹtẹlẹbọ. Ó dà kó jáde nù lé mi. Ẹ̀ka tó dé lè má kàtà. Ẹnìkan ti kú fún mi. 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 Ẹnìkan ti tẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. Ó dà kó jáde. Wà á jáde nẹ̀. Ó dà kó jáde. Ẹ̀mí kẹ́mi ẹ̀ jáde. Agbára kágbára ẹ̀ jáde. Ipá kágbára ẹ̀ jáde. Ó jáde nẹ̀. Ní orúkọ Jésù. Aláṣẹ ẹbẹ̀. Èyí tó ti rà mí. Aláṣẹ ẹbẹ̀. Èyí tó ti gbà mí. Aláṣẹ ẹbẹ̀. Èyí tó ti san gbèsè mi. Lórúkọ jáde gbúà. Lórúkọ Jésù Kristi. Olúwa wa. Àwọn ogun kan wọn náà wọn ò ní lọ. And some people now say they will not leave. Torí pé òun ti ń fi ayé ẹni ṣẹrú tipẹ́tipẹ́. Because he has been making you to be a slave for several times. Àwọn ogun kan nípa àwọn ò ní lọ torí pé májẹ̀mú. Some covenants say they will not leave. Àwọn ogun kan nípa àwọn ò ní lọ torí pé ìṣe. Some problems say they will not leave because Whether Adédèyàn ń dára wá fún. maybe genuinely you and you're Knowingly or unknowingly. Maybe you know or you don't know. Whether through sin
or two generation calls Bóyá láti inú ẹ̀ṣẹ̀ tàbí láti inú that we have surrendered ourselves to it. tí a ti fún ní ara wa. And he said, oh, yeah, mo fi kó wa máa lọ. Ó wá sọ pé káwọ́ kó wa máa lọ. Àwọn wọlé lọ. Ó ní òun. Wọ́n fi ẹ́ fún mi now. That you have been given unto me. Wọ́n fi ẹ́ fún mi now. You have been given unto me. Ṣùgbọ́n tó ju gbogbo nǹkan lọ rèé. This is something that is. Ẹnìkan wá tó wá rà mí padà. Someone has come to redeem my life. Èyí tó wá fi ẹ̀jẹ̀ rẹ̀ fún ayé mi. Who has been giving his blood to me. Èyí tí ṣe Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè. The Son of God. Ó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ pátápátá. Kí èmi lè yè. So that you can. Ó kú fún mi lórí àgbélébùú. Give me that. Mo ní Sátánì ò kú fún mi. Satan never Ó died wá for gba me. nǹkan lọ́wọ́ mi ni. Olè ní Bíbélì pé. Olè ní ọ́. He's a thief. Olè ní You ọ́. are a thief. Aláṣẹ ibẹ̀ ni kò jáde. The owner says you should. Aláṣẹ ibẹ̀ ni kò jáde. The owner says you should. Ẹni tó ti tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ fún mi ó ní kò jáde. Down his blood says. Ẹni tó ti gba ikú mi kú ló ní kò jáde. Ẹni tó ti gba àìsàn mi ó ní kò jáde. Ó ní kò jáde. Ó ní kò jáde nínú ọmọ mi. Ó ní kò jáde nínú ilé mi. Ó ní kò jáde nínú ọ̀nà mi. Ó ní kò jáde lórí iṣẹ́ mi. Aláṣẹ ibẹ̀ ni kò jáde. Ó yá jáde. Ó yá jáde. Ẹnìkan ìtúsẹ̀ rẹ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí. Ó ní kò jáde. Sọ bẹ́ẹ̀ kò jáde. Sọ bẹ́ẹ̀ kò jáde. Ẹnìkan ti rà mí padà. Ẹnìkan ti kú fún mi. Ẹnìkan ti san gbèsè fún mi. Ó ti kú lórí igi àgbélébùú. Ó san gbèsè pàrọ̀tà. Ó ṣẹ́gun rẹ̀. Ó wá rà mí padà. Ó ti rà mí padà. Ó fẹ́ jẹ́ rà mí. Ó fẹ́ jẹ́ rẹ̀ gbà mí. Jáde lórúkọ Jésù. Ó yá jáde lórúkọ Jésù. Ìwé mi kẹ́mi. Àfẹ́ ayé ẹni ṣẹlú. After ayé ẹni jìyà, amú ayé ọmọ lẹ́rú, amú ayé bàbá lẹ́rú, ní orúkọ Jésù, ẹnìkan ti kú fún mi lórí igi àgbélébùú, jáde lórí iṣẹ́ mi, jáde lórí ìjàjọ ayé àwọn èèyàn yìí, ní orúkọ Jésù, ẹnìkan ti rà wá padà, ìwọ ogun àbúbọ́, àní jáde, ìwọ ogun àṣetì, ó yá jáde, fi ọ̀nà lẹ̀, fi ayé wa lẹ̀, àyàkọ́ pa ayé lónìí, gbogbo àlejò, adójútì ayé ẹni, afẹ̀gànsí ayé ẹni, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Lọ́wọ́ Jésù lọ́wọ́lọ́wọ́ yìí. Àlejò ilé mi jáde. This strange man in my house leave. Àlejò ilé mi jáde. This strange man in my house leave. Sọ fún mi kó sọ bẹ́ẹ̀ dáadáa. Àlejò ilé mi jáde. Àlejò ilé mi jáde. The strange man in my house leave now. Gbogbo àlejò tó ń bẹnu ilé ẹ̀yẹn o. Every strange man that is living in your house. Gbogbo ẹ̀mí àjèjì tó wọlé wá lójijì. Every strange spirit living that comes in. Ẹnìkan mo ń bẹ ẹ̀rù wà á kárí pé inú ilé ẹ̀rù ń bẹ inú ilé ẹ̀. You will see that you are just being scared in your house. Inú ilé rẹ̀ wà pé ẹ̀rù wà orí pé ẹ̀rù wà inú ilé ẹ̀. You see that there is fear in that your house. Ilé ẹ̀ ni o. It's your house. Ṣùgbọ́n orí pé there is a spirit of fear around there in that place. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Tell Jesus right now. Ìwọ àlejò ilé mi jáde. You this strange man. Sọ pé Jésù lolúwa ilé yìí. Jesus is the owner of this house. Mo pè lónìí pé Jésù Kristi. I call him now that Jesus lolúwa ilé yìí. is the owner of this house. Ìwọ àlejò. You this strange spirit. Ibikíbi tó bá gbà wọlé ó gbà jáde ni o. Wherever you come in and wà á jáde pátápátá. Leave completely. Wà á jáde nínú àgọ́ ara mi. Leave completely my wà á jáde nínú ayé àwọn ọmọ mi. Leave completely my house. Ẹ pàtó lè máa kọ́ pẹ̀rú pẹ̀tẹ́kẹ̀tẹ́kẹ̀tẹ́. Ẹ porúkọ Jésù. Ìwọ àlejò eléyìí jáde. Ìwọ àlejò tó ń dààmú mi lórí àwọn ọmọ mi. Àlejò tó ń dààmú ẹ lórí ọmọ yẹn, ọmọbìnrin yẹn ló prado sotori makaili makoria. Ọmọbìnrin yẹn wà lórí bed. Masike toli mako pradagada. Le sondo brede ketube kushate. La prando suko toli makata di makata yara. Le prendo sokatia. Le prendo tuko toli makata. Le prendo kute kilima. Le prendo sike telebo. Matoto toli makaya. Oya jade. Dua. Lórúkọ Jésù Kristi. Olúwa mo kọ́ra gbóhùn gbé mi. I heard this voice gbé mi. Lórúkọ Jésù, ọwọ́ ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀. May the hand of deliverance be on you now. Ọwọ́ ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀. May the hand of deliverance be on you now. Ọwọ́ ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀. May the hands of deliverance be on you now. Nínú ayé Dára, ọwọ́ ìtúsílẹ̀ kó In the ṣẹlẹ̀. life of Dara, may deliverance happen in your life. Ọwọ́ ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀. May the hands of deliverance be on you now. Ọwọ́ ìtúsílẹ̀ kó May the ṣẹlẹ̀. hands of deliverance be on you. Ọwọ́ Bùsọ́lá, ọwọ́ ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀. May the hands of deliverance be on you. Ìtúsílẹ̀ lá kó May ṣẹlẹ̀. great deliverance come to your life. Ọ màtútò ní màkó ṣàtàyàbà. Lè prendo tókò tẹ́kẹ̀ pronda kaba fún mi sọ́lá. Lórúkọ Jésù, ọwọ́ ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀. Amen. Ó yẹ ẹ gba ìtúsílẹ̀. Amen. Ẹ gba ìtúsílẹ̀. Amen. Lọ́wọ́ agbára di ayé ẹni mú ẹ gba ìtúsílẹ̀. Deliverance. Ẹ gba ìtúsílẹ̀. Amen. Ẹ gba ìtúsílẹ̀. Amen. Ẹ gba ìdáǹdè. Amen. Ẹ gba ìṣẹ́gun. Amen. Ẹ gba ìmúláradá. Amen. Ó yẹ ẹ gba ìtúsílẹ̀. Amen.
them. Ẹ pọ orúkọ In Jésù. the name of Wọ́n Jesus. ò gbúdọ̀ jà mí mọ́. They must not fight me again. O ò gbúdọ̀ já ilé mi They must mọ́. not fight my household again. O ò gbúdọ̀ já ayé mi They must not mọ́. fight my life again. Ìwọ ogun adójútì ayé You, ẹni. this power of shame. Ìwọ ogun afi ayé ẹni ṣe You, this ẹ̀yẹ́. power of that makes sense Ogun of my life. ọwọ́ èṣù tó bá wọnú ayé èèyàn kò wá báyàn ṣeré o. Every strange giant that comes into your life does not come to play. Bẹ́ẹ̀ ni mo sọ. Èṣù tó wọlé tọ̀yàn wá. Devil that comes into your Kò house wá ṣe àwàdà kẹ́ríkẹ́rí o. never comes to play with you. Ó wá bà tolú ẹ̀ jẹ́ ni They o. have come to destroy your Bíbélì life. sọ nípa iṣẹ́ rẹ̀ tó ṣe. The Bible talks about Kò this. bá work. jẹun kékeré ọ̀nà kékeré ló gbà wọlé. Even if it Báwo comes ni out to kíní yẹn? stupid thing. Oh, come on, it's just a small thing. Mo kàn ní kí n manage ẹ̀ ni. Mo manage ẹ̀ tètè ní kíákíá. You had better don't manage your Tètè paná rẹ̀ because tó bá dé èṣù ń jókòó sí pálọ̀. Devil will never sit in your Tí spirit. èṣù bá kíyàn kì í jókòó pálọ̀. Devil will never sit in your palace. Bó ṣe wọlé yẹn àyè rẹ̀ ni kó jókòó mbẹ̀ wọn. You never sit down where you put him. Bẹ́ẹ̀ni bó ṣe ń tọwọ́ bọ ìkòkò ọbẹ̀ ní mẹ́ran jẹ. It will just be pointing at everything. Kó o tó mọ̀ lẹ́nu ó ti wà lórí bẹ́ẹ̀dì. Before you know, he's already on your bed. Bẹ́ẹ̀ ni mo sọ èṣù ṣe é bá ṣeré. You don't play with devil. Èèyàn kì í gba iṣẹ́ rẹ̀ láyè You don't allow his works. torí kò ń jókòó sójú kan. Because he never sits down where. Ọlọ́run lè wọnú ayé It's yìí. only God that can come into one's Ibi life. tó fi sí ni ó wà. And he will be wherever he puts him. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Ibi tó bá fi Ọlọ́run sí ló máa wà. Wherever you put God is where he's going to. Ó máa ń dúró sáyé tiẹ̀. He does sit wherever Tó he. bá ní gbogbo ilé gbà á, If you say you give him every á place, gbalé gbogbo ilé. he will take care of Tó everything. bá ní kí pálọ̀ ni kó wà o. If you say sit down in your O lè wá sórí bẹ́ẹ̀dì mi o. don't come onto my bed. O tètè tọ́ bọ ìkòkò ọbẹ̀ You mi. not even touch my pot. Kò ní lọ bẹ̀ láíláí. He will never get there. Tóbi tó bá wà, Because wherever he ibi is, tó bá fi sí, wherever he is, ibẹ̀ náà ni ó gbé. is where he's going to stay. Ṣùgbọ́n tó bá sọ pé gbogbo àyè gbà But if you á. say he wants to take care of everything, Tó bá ní gbogbo àyè gbà á. you say you have given me all the chance to take care of everything. Àrìn bí ọba bẹ̀. He walks like a king. Á ṣe bí ọba lórí He ayé behaves rẹ̀. like a king. Á jà fún ọdún bó ṣe He rí will lọ. fight beyond Wọ́n á what you thought. jọba Olúwa. Wọ́n á jọba lọ Olúwa. Wọ́n á jọba lọ Olúwa. Wọ́n á jọba lọ Olúwa. Alọ́pẹ̀ lóye. Alágbára ta ìṣẹ́gun ni. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye. Óyá o, máa jọba lọ Olúwa. Óyá sọ fún máa jọba lọ Olúwa. Jésù máa jọba lọ Olúwa. Máa jọba lọ o, máa jọba lọ Olúwa. Kábíyèsí máa jọ ó bẹ̀rù yó Olúwa. Alágbára ká kò lè lọ lóye. Alágbára ká kò lè ṣẹ́gun ni. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ Olúwa. Ilé gbà ọ̀nà gbà ó. Ìwọ lọba àwọn ọba o. Ìwọ ló ní ìṣẹ́gun lọ́wọ́ Olódùmarè. Ìwọ ló lágbára gbogbo ipá. Óyá. Gbogbo agbára jẹ́ ti Jésù. Gbogbo agbára jẹ́ t'Olúwa. Torí pé mo ti jẹ́ ti Jésù. Gbogbo agbára ti jẹ́ tèmi. Gbogbo agbára jẹ́ ti Jésù. Gbogbo agbára jẹ́ t'Olúwa. Torí pé mo ti jẹ́ ti Jésù. Gbogbo agbára ti jẹ́ tèmi. Gbogbo agbára jẹ́ ti Jésù. Gbogbo agbára jẹ́ t'Olúwa. Torí pé mo ti jẹ́ ti Jésù. Gbogbo agbára ti jẹ́ tèmi. Gbogbo agbára jẹ́ ti Jésù. Gbogbo agbára jẹ́ t'Olúwa. Torí pé mo ti jẹ́ Jésù. Gbogbo agbára sì jẹ́ tèmi. Ẹ gbé ọgbà In Jésù. the name of Jesus. Ilé
ilé mi wọ bẹ̀ wá. My life come in. Ilé mi wọ bẹ̀ wá. Come into my house now. Ilé mi wọ bẹ̀ This wá. house come into it now. Gbogbo àjèjì ẹ̀mí tí ń ṣàkóso ilé Every yìí. controlling this house. Gbogbo àjèjì ẹ̀mí tó fẹ́ gba ilé ìmọ̀ mi lọ́wọ́. Strange sound. Gbogbo àjèjì ẹ̀mí tó fẹ́ da ilé mi rú. Every stranger that want to destroy. Gbogbo àjèjì ẹ̀mí tó fẹ́ ráyè ní ilé Every yìí. strange person that wants Ẹ gbọ́ Olúwa. to the voice Ẹ of God. jáde. Ẹ jáde. Ẹ jáde. Ẹ jáde. Gbogbo àjèjì ẹ̀mí tí ń fọ́ ọmọ obìnrin mi lójú. Oli ma saida katoliada. Le prendo sunde lima kuta yaba. Oya porúkọ Jésù. Gbogbo àjèjì ẹ̀mí, gbogbo àjèjì ẹ̀mí. Gbogbo àjèjì ẹ̀mí, gbogbo àjèjì ẹ̀mí. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ jáde nínú ilé mi. Ẹ jáde nínú ọ̀nà mi, ẹ jáde nínú ayé mi. Gbogbo àjèjì ẹ̀mí agbárimọ́ni lọ́wọ́. Abarijẹ́ ayíre dànù. Asọ̀rẹ́dòfò. Bí orúkọ Jésù. Gbogbo àjèjì ẹ̀mí. Ìkàlọ́ máa kọ́ ṣàtàyàbá. Ẹ ráyè mọ́nú léyìí. Ẹ ráyè lórí ọmọ mi má. Ní orúkọ Jésù. Ẹ ráyè lórí ọkọ mi má. Ní orúkọ Jésù. Gbogbo àjèjì ẹ̀mí gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Mo ní ọ̀pọ̀lọpọ̀ ìgbé ayé tó ń gbé kò gbé ìgbé ayé ẹ̀mí. I say some people do not live a spiritual life. Bọ̀ ìgbé ayé ẹ̀mí ló darí ohun ayé o. But it's spiritual life that controls things of the world. Ọ̀pọ̀lọpọ̀ ò gbé ìgbé ayé ẹ̀mí. Some people don't live a spiritual life. Ó kàn gbé ìgbé ayé ní ojú. Ó kàn gbé ayé bí ohun tán rí nìkan. They are just living life casually. That they live by what they say. We walk not by sight, but we walk by the Spirit. Ó ní akòwé nípa ti ara ṣùgbọ́n nípa ti ẹ̀mí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbé ayé tó ń gbé ìgbé ayé ara nìkan ni. Some people are only living the physical life. Ohun tán rí lọ́rí. It's what they see, they know. Àṣeyọrí jìnnà sílùú ayé bẹ́ẹ̀ o. Success is far away from church life. Torí ohun tó ń darí ẹ̀mí tó ń darí ìgbé ayé tán in the sight that you see, you don't really tackle it. Because what is controlling that they see, they don't really tackle it. Bẹ́ẹ̀ ni, there's always one thing they call behind the scene of everything in life. Ohun kan wà tá à ń pè ní ẹ̀yìn òpin sinimá. Lẹ́yìn ohun gbogbo kọ́ tẹ̀ pé sinimá lọ́lọ́ ṣe sinimá lórí stage. Kọ́ tẹ̀ pé kọ́ tó ṣe sinimá yẹn, there's one thing they call behind the cinema itself. There's something they call behind the scene in every situations. Wọ́n ti ṣe rìhásà o mọ̀ ń bẹ̀. Ẹ̀kọ́ ní tí gbogbo yẹn ó ń ṣe àgbà gbogbo yẹn o. Ṣùgbọ́n nǹkan kan ti ṣẹlẹ̀ lẹ́yìn. Something has happened behind the scene. You are only walked by the what manifestation you see on the stage. You are only Ọ̀pọ̀lọpọ̀ ìgbé ayé tó ń gbé nìyẹn. That is kind of life some people live. Kò gbé ìgbé ayé ẹ̀mí. You don't live the spiritual life. Ohun tó ṣàkóso ohun gbogbo. That controls everything. Oníṣẹ́ fi ń dènìyàn fi ní àṣetì. That is where you do fail. Àwọn ẹlòmíì fi ní àmúbọ́. That is where some people fail. Mo ní èṣù ó gbọ́n lọ́pọ̀lọpọ̀. Satan is so wise. Bíbélì pè ní alárìkèrèkè ènìyàn. Satan, the Bible call him A manipulator. manipulator. Yes. Alárìkèrè a deceiver. He call him a deceiver. Ó lè jẹ́ kí gbogbo nǹkan dùn. Ó lè jẹ́ kí gbogbo nǹkan ó dágbà sórí pé gbogbo nǹkan dùn fún ẹ náà kí ló nídìí Ọlọ́run náà sọ́ọ́ ni máa gbádùn ara ẹ lọ náà. You may say you don't need God in any way. Ó nídìí Ọlọ́run àdúrà báwo kí ló yẹ fàdúrà wọn gbogbo bó ṣe bí wọn gbogbo ara wọn ó sọ jí pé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 . Why do you need God? Ó nídìí Ọlọ́run náà kí ló fẹ́ nídìí Ọlọ́run fún Don't need God. kí ló fẹ́ gbàdúrà fún. Why do you want Ó God? ní gbogbo nǹkan dáa fún ẹ. Consider everything. Ilé rẹ̀ ń tu oṣù kí ló ní iṣẹ́ oníṣẹ́ gidi náà. What is it that you don't have? Gbàgbé chọ́ọ̀chì yẹn àbí àdúrà yẹn ò nídìí ẹ̀. You don't need that prayer. A ò nídìí ẹ̀. You don't need that prayer. Mi nídìí ṣùgbọ́n ṣe rẹ̀ dì í. But when it comes, Nǹkan ti bàjẹ́ tán o. something without. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus. Alágbára ayé mi ṣubú wájú mi lónìí. Powerful man in my life destroyed me. Alágbára ayé ọmọ mi ṣubú lónìí. Powerful man of my children. fall Ogun tí ń down bá now. ayé mi jà wọlé sẹ́. Every problem disturbing my life. Ogun tí ń dààmú ọ̀nà mi gbọ́ ọ̀rọ̀ Olúwa jáde Every o. problem disturbing me, hear the voice of Ìwọ ogun God. abáyé ẹni jẹ́. You this problem of Ìwọ destroyer. ogun aṣọ ayé ẹni dòfo. You this problem that wants me to Ìwọ fail. ogun ajírégbé. To steal my glory. Ẹ pe orúkọ Call the name of Jésù. Jesus. Ẹ jáde nínú ilé mi. Right now. Ẹ jáde nínú ayé ọmọ mi. Ẹ jáde lórí iṣẹ́ mi. Mo ní kí àlejò oríire kó wọlé wá. Let grace Kí Olódùmarè kó wọlé wá. Let God Ẹ gbé orí sókè. Màsóòtò tòlí bàtàyàrá. Ẹ gbé orí sókè. stop your Gbúà dúà orúkọ Jésù Kristi. Ẹ gbé orí
sókè. Ẹ gbé orí sókè o. Kí ọba ògo wà lé wa. Ẹ gbé orí sókè. Ọba mi ti dé. Kò fẹ́ gbà ṣí ọ̀pọ̀. Ó lọ pé òun lò ní gbogbo léyìí o. He thinks he owns everywhere. Kò fẹ́ ìdí tó láti lè jáde nìyẹn. That is where you have to send him out. Torí àṣeyọrí tó fẹ́ kó wá yẹn. Because that success he wants to Ó fẹ́ wọlé ṣùgbọ́n kò sí àyè ń bẹ̀. He wants to come, but there's no vacancy there. Ìbùkún yẹn fẹ́ wọlé kò sí àyè ń bẹ̀. There is no space for that blessing. Ó dán kó wá jáde. It is the most. Ẹ gbé orí yìí sókè. Kí ọba ògo wọlé wá. Ẹ gbé orí yìí sókè. Ọba mi ti ọyọ́ orí yìí sókè. Óyá óyá, ọba ògo wọlé wá. Ẹ gbé orí yìí sókè. Óyá, ọba mi ti dé. Óyá, ẹ gbé orí yìí sókè o. Ọba ògo wọlé wá o. Ẹ gbé orí yìí sókè. Ọba mi ti dé. Ìrì àmàṣàgà. Ẹ gbé orí yìí sókè. Sọ fún Jésù. Ọba ògo wọlé wá o. Ẹ gbé orí yìí sókè. Ọba mi ti dé. Ẹ gbé orí yìí sókè. Ọba ògo wọlé wá o. Ẹ gbé orí yìí sókè. Nínú ilé yìí. Ọba mi ti dé. Ẹ gbé orí yìí sókè. Ẹ gbé orí yìí sókè o. Ọba ògo wọlé wá. Lúrí àbàkàsà. Ẹ gbé orí yìí sókè. Ọba mi ti dé. Óyá, ẹ gbé orí yìí sókè o. Gbogbo ẹ̀mí kẹ́mi. Ọba ògo wọlé wá o. Ẹ gbé orí yìí sókè. Ọba mi ti dé. Óyá, óyá, ẹ gbé orí yìí sókè. Ọba ògo wọlé wá o. Ẹ gbé orí yìí sókè. Ọba mi ti dé. Mo jẹ́ ń kọrin yẹn. I was singing. Mo mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ it's not a strange thing mi kò yẹ pé mi tí ì gbọ́ rí. Kò yẹ pé mi tí ì gbọ́ rí. It's not that I've not heard it before. Ẹnìkan sọ fún Ọlọ́run gbogbo gúnlé bàbá tí ń jà mí. Someone should tell God that every problem from my father's house, Ogunlé bàbá tí ń jayé mi. every problem from my father's house, Ogunlé tó ti lé bàbá wá tí ń jà mí. every war waging against from my father's house, Ogunlé bàbá tí tó wọlé tó ń jà mí. every war waging against from my Olúwa father's jẹ́ kí house, ogunlé bàbá mi padà. let it disembark from me. Ogun sọ pé ò lè ṣe rere kankan. That problem says you cannot do good. Ogun ilé tí bàbá mi ti ń jayé mi. Problem from my father's house, Ẹni tí mò ń bá wí ò sì dàgbà lé bàbá rẹ o. and you are not even. Ika manana masoto ko parasa teli makata yaba. Ilé bàbá kankan kọ́ ló ti dàgbà. You did not even grow up from there. Ṣùgbọ́n ogunlé bàbá ń jà ọ́ lọ́pọ̀lọpọ̀. You are being affected. Májẹ̀múlé bàbá ń jà ọ́. Covenant of it, you are Ogunlé bàbá ti ń jayé mi o. Ó yá padà lẹ́yìn mi lónìí. disembark from me. Olúwa bá ọ wí. God come against you. Olúwa bá ọ wí. God come against you. Olúwa bá ọ wí o. God come against you. Ogunlé bàbá ti ń jà mí. Every problem from my father's house, Olúwa bá ọ wí o. God come against you. Olúwa bá ọ wí o. God come against you. Nínú ayé ẹni yìí ní orúkọ Jésù. Olúwa bá ọ wí. Olúwa bá ọ wí.
bàbá ẹ jáde ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa àìmọ̀ sáìdì pàwọ́rì sáìdà ẹ jáde. Ẹni tí mo sì ń sọ̀rọ̀ obìnrin ni ọ́. You are a woman. Bẹ́ẹ̀ ni obìnrin ni. You are a lady. Obìnrin ni. You are a lady. Ogun lè ìwọ tètè wá márì ṣùgbọ́n ogun lè fi ọ́lẹ̀ ó di ọlọ́run That problem has kàkàkà not left you. ó tètè wá márì o. Ogun lè bàbá jáde. Amen. Ogun lè bàbá tí ń jẹ ayé ẹni ètò ń fi ẹ̀gàn ṣe ayé ẹni. Ìwógun lè bàbá gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù nínú ayé ẹni sọnù pátápátá. Amen. Ọ̀dọ́mọkùnrin yìí You this man. gbogbo ń tán gbà lọ́wọ́ ẹ ọ̀run kó dá padà fún ọ. Amen. Afọwọ́lu ọwọ́ ẹni ìtí ń gbáre sọnù nínú ayé ẹni lónìí gbogbo eré gbogbo ìtàn fi ọwọ́ lù ọ́ lọ́wọ́ ìtàn gbà lọ́wọ́ ẹ ọ̀run kó dá padà lọ́wọ́lọ́wọ́ yìí Amen. lórúkọ Jésù ò ní kọsẹ̀ mọ́. Amen. Ẹnìkan mò ń gbàdúrà fún ò ní kọsẹ̀ mọ́ Amen. ò ní ṣìnà mọ́ ò ní ṣìṣe mọ́. Amen. Àánú dájú fún ọ. Amen. Àánú dájú fún ọ. Amen. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ rántí pé àdúrà ṣì máa gbàdúrà sórí oyin yẹn nísìn. By 1 o'clock I'm going to be live again. No, I'm going to be with our Pastor Oluwafemi this afternoon. And also I'll probably post it to CD, so you can join. Also you pray, and also remember the part today. I've posted it by 3 to 4. No, is it to 4? Yeah, like 10 minutes, 20 minutes to 4. Everyone join me on Zoom. And on Zoom, I myself I don't know it of it. So this afternoon, so it's going to be partner prayers, and the partner come through the Zoom. So I pray with you. So it's going to be on Zoom, and after then we are coming back on. So I'll come live again by 5. That's you know. Àdúrà tí ó ṣe àwẹ̀. Kí ló tẹ̀ ní yẹn ní àwẹ̀ tí ó ṣe àdúrà. Ebi lẹ́ ń panu. Ẹni ewé ibi kò sí àtọ̀ bẹ́ẹ̀. Èèyàn jọ́ọ̀gì lásán ni. Ṣùgbọ́n tó rí mú àdúrà àti má jẹun yẹn. Ní pé èèyàn bọ́ lọ́rùn sọ̀rọ̀ lórí ẹ̀. So that's why I love to, when you fast, I love to come. So you pray. So that's how it's going to happen today. And tomorrow we also, and also by God's grace, I don't know, I started having this feeling about this, not like, I've probably been praying to my own, and then I say, which is okay, which I do, but I come because I okay, I pray over that honey for you again. I call on Daddy Jimmy. Hallelujah. But it's okay. Let's just do whatever you want to do now. It's all about this. Okay, roll up out. Hallelujah. Orí mi sókè, mọ́jọ́rí mi gbà bọ́dé. Ọwọ́ rẹ̀ dà. Orí mi sókè, mọ́jọ́rí mi gbà bọ́dé. Óyá óyá, orí mi sókè, mọ́jọ́rí mi gbà bọ́dé. Lórí mi bàrẹ̀, ẹ̀ka yé mi sọ̀rẹ́. Bàbá, orí mi sókè, mọ́jọ́rí mi gbà bọ́dé. Nínú ọdún yìí, ó gbé sókè. Ayé ọkọ rẹ ó gbé
sọ̀rí. Orí mi sókè, àtòrí mi gbà bọ̀dé. Onígbàbọ̀dé lórúkọ Jésù. Onígbàbọ̀dé kú àìtọ́jọ́. Lórúkọ Jésù. Onígbàbọ̀dé àìsàn. Onígbàbọ̀dé àṣetì. Óyá óyá báyé mi sókè, ajáyé mi gbà bọ̀dé. Báyé mi sókè, ajáyé mi gbà. Jẹ́ káyé mi sọ̀rẹ́. Jẹ́ káyé mi gbàre. Óyá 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 báyé mi sókè, ajáyé mi gbà bọ̀dé. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus. Àkókò ti tó. It is time. Olúwa gbé orí yìí sókè. Exalt my head. Turn my mourning to dancing, O God. Sọ ẹkún mi di ayọ̀ fún mi. Olúwa sọ ẹkún mi dẹ̀rín fún mi ní ọdún yìí o. Turn my mourning into joy. Gbogbo ibi tí mo ti sunkún tí mo fi wọnú àdúrà yìí wá. Wherever I have cried unto you to come into this prayer. Gbogbo ibi tí mo ti sunkún tí mo ti fi wọnú àdúrà yìí wá. Every point I have come to make before you this morning. Gbogbo ibi tí mo ti sunkún tí mo fi wọnú àdúrà yìí wá. Wherever I'm crying for me to come into this prayer. Gbogbo ibi tí mo ti sunkún tí mo fi wọnú àdúrà yìí wá. Wherever point I've cried to come into this prayer. Gbogbo ibi tí mo ti sunkún tí mo fi wọnú àdúrà yìí wá. Wherever I've been crying to come into this Ẹ̀yin prayer. ogun ọ̀run lórúkọ Jésù ẹ sọ dẹ̀rín fún You, mi. the host of heaven, turn into joy for me. Ẹ sọ dẹ̀rín fún mi. Turn it to joy Gbogbo for tó me. bà mí jẹ́ tí mo fi wọnú àdúrà yìí wá. Everything that is making me to be sorrowful. Olúwa ẹ sọ di ayọ̀ fún mi. Turn it to joy for me. Ní orúkọ Jésù ẹ sọ dàdúrà. Turn it Ní orúkọ gbogbo ibi tó ti sunkún yẹn tó fi wọnú àdúrà yìí wá. Ọ̀run kó gbọ́ kó gbọ́ kó gbọ́ kó gbọ́ kó gbọ́ kó gbọ́ kó gbọ́. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ibi tó ti sunkún yẹn lórúkọ Jésù tó fi wọnú àdúrà yìí wá. Ọ̀run kó gbọ́ lónìí kàtóni màkà ṣàtàyàbà. Le prendo suko tolikate. Mato prendeti kani mata. Lo prendo sukata. Le prendo tukata. Le prendo sukata. Le prendo tukateli makosotoya. Le prendo tukate. Gbogbo tó ti sunkún yẹn ní orúkọ Jésù tẹ́ fi wọnú àdúrà wa. Gbogbo tó ń dààmú ọkàn yẹn tó fi wọnú whatever that trouble your heart. Gbogbo tó ń bẹ̀ lẹ́rù tó fi wọnú àdúrà wa. Ní orúkọ Jésù Ọlọ́run yanjú ẹ̀. Ọlọ́run ṣe ohun tó sọ pé ó fẹ́ ṣe o. Ṣe ohun tó sọ pé ó fẹ́ ṣe o. Àwọn èèyàn ti dé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ní orúkọ Jésù ẹni tó ń wọ́n ọmọ ti dé o. Ẹni tó ń wọ́kọ̀ ti dé o. Ẹni tó ń wáṣẹ́ ti dé o. Ẹni tó ń wá ìwé ìgbélú ti dé o. Ẹni tó ń wá àṣeyọrí ti dé o. Ohun tó fẹ́ ṣe bàbá. Ohun tó lọ kó fẹ́ ṣe yẹn. Ó yá bẹ̀ ti ṣe lọ́wọ́lọ́wọ́. Wọ́n ti dé báyìí. Àwọn èèyàn ti dé báyìí. Àwọn èèyàn ti dé báyìí. Àwọn èèyàn ti dé báyìí. Ní orúkọ Jésù. Àwọn èèyàn yìí ti dé. Wọ́n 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 ti dé. Màkàyè màkàsàtà. Ní kẹtẹ́lì màkọ́ pradagaba. Ní orúkọ Jésù dá wọn náà ṣílẹ̀kùn ayọ̀ wa. Ṣílẹ̀kùn ayọ̀ wa. Ṣílẹ̀kùn ayọ̀ wa. Ṣílẹ̀kùn ayọ̀ wa. Wọ́n ti dé gbogbo ìbànújẹ́ ọkàn. Gbogbo ìbànújẹ́ lórí ọmọ. Ní orúkọ Jésù gbogbo ìdààmú ní gbogbo ọ̀nà. Ọlọ́run Ísírẹ́lì. Ọlọ́run Ísírẹ́lì. Ìwọ olùwòsàn ńlá. Ìwọ olùwòsàn ńlá. Bẹ̀rẹ̀ sí wòsàn. Ní orúkọ Jésù. Ìwọ olùwòsàn ńlá. Bẹ̀rẹ̀ sí wòsàn. Ìwọ olùtúsílẹ̀ ńlá. Bẹ̀rẹ̀ sí tú wọn sílẹ̀. Ní orúkọ Jésù. Gbogbo èèyàn tó dààmú. Màkàyí màkọ́sọ̀tò yàrá. That their life is trouble. Ìkàyàrá. That their heart is trouble. Ní orúkọ Jésù. Gbogbo ẹni tó ní ìpòrúurú ọkàn. Ní orúkọ Jésù. Ní kàtọ́lì màkọ́ pradagaba. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Amen. I've settled this for a long time. Mo ti yanjú eléyìí tipẹ́tipẹ́. Even when I was a young man. Young. I'm still a young person. Was young. Okay. But I've settled it time. Mo ti yanjú eléyìí tipẹ́tipẹ́. Kò sí nǹkan tí mo lè rí gbà láyé. There's nothing I can receive. Àfihàn tọ́lọ́run bá fún èèyàn. Except what God gives me. I've known that clearly in my mind up now that nothing can change it. Mo ti mọ eléyìí tipẹ́tipẹ́. Kò sí ipá tí èèyàn lè ṣàlàyé. There is no power. Àfi tí Ọlọ́run bá mú yàn. Except when God gives it to you. I told you that I love to travel at a young guy. At young age, even in my secondary school, I love it to be overseas. And I do all my best. I do all my best to get out. At one point in time, even though mo ti fẹ́ sá lọ, wọ́n wá sákì lọ, mo ń wo owó màmá mi ń bò ń wo owó yẹn ibi tó owó yẹn wà. Ibi tó gbówó yẹn sí owó yẹn mi pé mo ní lọ́gbọ̀n owó yìí mo ń gbé lọ. Hallelujah. Pé màá gbé lọ pé owó yìí máa kọ̀ lọ máa lọ tú ẹ̀kẹ́. Ṣùgbọ́n mo rí pé kò sí mi ṣé mo wá gbé mi gbé lọ. That take it a little. No, I'm not like that. Mi gbé.
ṣùgbọ́n tó tíjọ ọkàn mi ní arákùnrin kan mo ní máa wọlé máa sanwó ẹ̀ kájọ rìnrìn àjò mo ní pé lórí máa mú ẹ máa mú ẹ lọ àwọn náà ó bá ṣàlàyé ìtàn ẹ̀ fún mi ó ti dúró de àkókò Ọlọ́run pé Ọlọ́run ló máa ń fúnyàn ní nǹkan o. It's only God that gives someone something. I have put all my best. Mo ti lo gbogbo agbára mi. It's not the money is a problem to the head, but all the best that you know. Àbíjọ́ tí mo gbọ́ ohùn Olúwa. Until when I heard God's voice. Olúwa ló sọ bẹ́ẹ̀ fún mi o. God told me. Ó ní èmi ní Olúwa. He said I am God. Ohun tó fẹ́ ṣe máa mú ẹ débẹ̀. This thing you want to achieve, I will give it to you. Mo ní tí èèyàn bá ti gbọ́ ohùn Olúwa. Whenever you hear the voice of God. Àlàáfíà kankan máa báà ló tún máa mọ ohùn Olúwa yàtọ̀ sí ohùn ara. How will you be able to differentiate between God's voice and? You will just have that peace at that moment. You will have that peace at that moment. Ìgboyà á sì dé. And that confidence will come. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ ṣe mọ ohùn Olúwa yàtọ̀ ohùn ara. You have that peace from that moment. Wà ní ìtùnú yẹn ní àsìkò yẹn. Ìgboyà á sì wá. And that confidence will come. Bóyá sọ tí mo Immediately he said it. Ọkàn mi balẹ̀ lójú ẹsẹ̀. I have peace of mind. Mo dẹ̀ surrender wáta. And I surrendered immediately. Ẹlòmíì fi kan wọlé ìrọ̀ mi. Some people told me about it. Olúwa ti sọ̀rọ̀. That God has spoken. Pé tí àkókò bá ti tó wọn á ṣe. And when it is time we will do it. Tí àkókò sì tó sì ṣe mo ṣiṣẹ́. And when it was time we did it. So kò sí nǹkan tí yẹn lè gbà. There is nothing you can receive. Bí ìpè Ọlọ́run fi fún ọ. Except you have been given. Sọ Ọlọ́run ni kò gbá mú kó lè gbà nǹkan tó fẹ́ It's only gbà. God you should hold on to. Stop running around. Má sáré kiri mọ́. Stop running around. Má sáré kiri mọ́. Wo Ọlọ́run báyìí. Look at God. A sì fún ẹ láìpẹ́ yìí. I'm talking to somebody. Láìpẹ́ láì jìnnà. Kó tó doṣù kẹta ní ìsìn. Before 3 months from lóru tó ti wá àtijọ́ yẹn. That thing you have been looking. Wà wá rí pé ilẹ̀kùn ẹ̀ ń ṣí níbi gíga fún ẹ o. Surrender. Sọ lẹ́nu rẹ pé mo surrender fún. Pé Jésù mo gbà fún ọ. Mo gbà fún ọ sẹ́. Ó yá bẹ̀rẹ̀ sí ṣe fún mi. Mo ní kó sọ jáde bẹ́ẹ̀. Start doing it for me. Sọ bẹ́ẹ̀. Say that. Sọ bẹ́ẹ̀. Say that. Kó wá wo ọtọ́ Ọlọ́run máa ṣe. I surrender. Má wọrí mo tún pé agídí ọkàn ṣì wà má wọrí sọ bẹ́ẹ̀ pé Jésù mo surrender pé jáde fún ó wà wájú ẹ̀bẹ̀ yẹn ó wà wájú ẹ̀bẹ̀ yẹn sọ pé mo yọ̀ǹda fún ẹ mo yọ̀ǹda fún ẹ wà wá rí ìyanu yẹn wà wá rí ògo yẹn wà á sì rí ẹwà yẹn ọwọ́ ọláyà jáde sí ọ bẹ́ẹ̀ ni a sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa àlè àkọ́rí màsáìdà káìlì màsáìdà ọ̀nà àbáyọ̀ àfọ́ láti ṣiṣẹ́ lọ. Your way out begin as on this moment. Ọ̀nà àbáyọ̀ rẹ là láti ṣiṣẹ́ lọ. Ọ̀nà àṣeyọrí rẹ ti dé. Ọ̀nà àbáyọ̀ rẹ là láti ṣiṣẹ́ lọ. Ọ̀nà àṣeyọrí rẹ ti dé. Gbogbo èèyàn ló máa rí bẹ́ẹ̀ o. Gbogbo èèyàn ló máa rí bẹ́ẹ̀ o. Yóò farahàn ayé ẹ bẹ́ẹ̀. Yóò farahàn ayé ẹ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni a sì rí fún ọ. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa kí tó gbàdúrà sí oyin ká sórí ọ̀fẹ́. And remember we are still coming back. In Psalm 16, let me read from 5. Psalm 16, he said, "The Lord, you alone are my portion and my cup. You make me lot sure." He said in verse 6, he said, "The boundary and line are fall for me in a pleasant place. Surely I have delightful inheritance." Hallelujah. Amen. Ipe ilẹ̀ ti sún níbi tí tó lọ́ràá pé mo ní ìpín rere. Látòní lọ bẹ́ẹ̀ kó gbé oyin ẹ̀ dání. I told about the scripture. Even though Bíbélì sọ pé ẹ̀yin gbàdúrà sóyin. Bíbélì gan ni sọ kó lá oyin. Ó dáa fún ara ẹ̀. Hallelujah. Amen. Ó ní pé kó lá oyin ẹ̀ kó dáa fún ọ. Gbogbo ayé tó ti ní ìkorò. Gbogbo ayé tó ti banújẹ́ tí àṣetì ti wọlé wá. Ohùn Olúwa mo tọ̀ wá o. I have come for the voice of God. Ohùn Olúwa mo fi tọ̀ yín wá. I have come with the voice of God. Ohùn Olúwa ni mo fi tọ̀ gbogbo èèyàn tó ń gbọ́ mi wá. I have come and been directed by the voice of God. Ohùn Olúwa lèmi fi tọ̀ yín wá. I have come with the voice of God. Mo wá ní orúkọ Olúwa. I come in the name Mo of sì God. wá nípa àṣẹ rẹ̀. And I come with his authority. Olúwa yìí sì ni ọba àwọn ọba. And God is the King of So kings. dídá kí ogun ayé gbogbo ogun ayé yín gbogbo kó tẹríba fún So ohùn it's yìí. must for every problem to Ó bow níbi down. tí ohùn ọba bá wà. He said wherever the voice of king is, Ó ní agbára wà ń he bẹ̀. says there is power in it. Ohùn Olúwa ni mo tọ̀ gbogbo ẹni tó wọnú I àdúrà have yìí brought wá. the voice of God unto everybody. Ohùn ọba àwọn ọba mo mú tọ̀ yín wá o. I have brought the voice of King of Èmi kings. ò mú ohùn ara mi wá. I have not come by myself. Bẹ́ẹ̀ mi sì wà nípa agbára mi. I did not come
with my power. mo wá ní pé ohùn kan tí mo gbọ́ I come with the voice èyí of tó ní máa lọ tú wọn sílẹ̀. Let's go and deliver. Ohùn ọba àwọn ọba The yìí, voice of the King of Kings. ohùn alágbára yìí, The voice of the most powerful. ohùn arúgbó ọjọ́ yìí ni mo The gbọ́. voice of the whole Ní mo fi tọ̀ yín wá ní orúkọ Jésù. God brought to you. Gbogbo ogun tó wọlé nínú àdúrà Every yìí, problem that come to this place. gbogbo agbára tó wọnú àdúrà Every yìí, strange power that come to this gbogbo place. ipákípá tó wọnú àdúrà Every yìí, strange mind that come to gbogbo this place. ìṣekíṣe tó wọnú àdúrà Every yìí, strange answer come to gbogbo this place. ìbànújẹ́ ọkàn tó wọnú àdúrà Every yìí, sorrow that comes to this gbogbo place. agbára tó wọnú àdúrà yìí, Every strange power ní that orúkọ comes to this Olúwa Ọlọ́run Ísírẹ́lì, In the name of ohùn Olúwa mo mú tọ̀ yín wá, ogun náà kó parẹ́. Amen. Yílì àmàkáìlì màsáìrà, gbogbo ẹni tí ayé dè pátápátá, Everyone being born. gbogbo ẹni tí ayé ń pọ́n lójú, Everyone being tọ́ni pé ò ní bímọ, I say you will not. tọ́ni pé ò ní rọ́kọ, I say you will not. tọ́ni pé àṣeyọrí rẹ jìnnà, pé bẹ́ẹ̀ ló ṣe bá kú, tọ́ni pé mo mú ohùn Olúwa tọ̀ wá ní orúkọ Jésù, ìwọ ogun náà kó pòórá. Gbogbo ogun gbogbo, Yílì àmàkáìlì màsáìrà, gbogbo ìṣe gbogbo, Every strange act. gbogbo agbára gbogbo, Every strange power. gbogbo ipákípá gbogbo, Every strange mind. ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù ní ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù ó yẹ jẹ́rìmọ́. Amen. Gbogbo ẹni tí ayé ń dààmú, Everyone being confused by the word. gbogbo ohun tó bá ń dààmú ọkàn yín, Everything that is bringing confusion into your èyí life. tẹ́ fi wá sínú àdúrà That yìí, you have brought to àbí this tí kò bá prayer. ń ṣe ohun Olúwa, Accept it is not the voice ṣùgbọ́n of tẹ́ pé God. ohun Olúwa ni, But if it's the voice of the tẹ́ pé Lord, ohun Olúwa ni, if it is the voice of the tẹ́ Lord, pé ohun Olúwa ni, the voice of the Lord, Ọlọ́run tí ò dalẹ̀ àwọn tiẹ̀, who never tí kì í sì betrays his word, padà lọ́dọ̀ àwọn tó rán níṣẹ́. who never disappoints, Ọlọ́run àbá àwọn bá the King of Kings. Elijah sọ pé Elijah said, tó ẹ pẹ́ lótìtọ́ truly, ohun Olúwa ni the voice of the iná Lord, sọ̀kalẹ̀ kó sì jó wọ̀ràn iná sọ̀kalẹ̀ torí bí Ọlọ́run kì í dalẹ̀ àwọn tiẹ̀ ìwà iná látòjú ọ̀run wá gbogbo tó dàbọ̀ káwọn èèyàn yìí gbogbo tó ń jà yọmọ gbogbo tó ń jà ṣẹ́ àìlìmọ̀ sáyidà kìtọ́ọ̀lìà ní orúkọ Jésù ọ̀yà kọ̀ọ̀pọ̀ rẹ̀ àìlìmọ̀ sáyidà kọ́ọ̀lì sáyidà àìlìmọ̀ sáyidà kìtọ́ọ̀lìà ilẹ̀ ṣí sílẹ̀ mọ̀ọ́lì kọ́ọ̀lì sáyidà dikani ma ko predeketeli mo ko pragada le sondeli ma katilia mo rí pé ilẹ̀ yẹn ṣí ó tóbi ilẹ̀ yẹn ṣí bẹ́ẹ̀ pé ilẹ̀ ńlanu mo wá gbọ́ ohun yìí ó ní ẹ bẹ̀rẹ̀ sí sọ ní tí ẹ fẹ́ kó sínú ilẹ̀ yẹn òun á bẹ́rì ẹ̀ òun á bẹ́rì ẹ̀ gbogbo ohun tí ẹ bá sọ ẹ bẹ̀rẹ̀ sí sọ gbogbo ìdààmú yìí sínú ilẹ̀ yẹn ẹ bẹ̀rẹ̀ sí sọ gbogbo begin to throw it there ilẹ̀ yẹn ńlanu ó tóbi ẹ bẹ̀rẹ̀ sí jù bẹ́ẹ̀ ju àṣetì rẹ bẹ́ẹ̀ jí àṣetì olúwanúpọ̀ wọ́n bẹ̀rẹ̀ yìí yẹn ilé àhálì máa kọ́ ní masaya ẹ bẹ̀rẹ̀ sí jù bẹ́ẹ̀ ẹ ju àṣetì lórí ọmọ síbẹ̀ àhálì máa ká ní masaya ìwà àìsàn ní àgọ́ ara oyè mo ní kò jù bẹ́ẹ̀ mo ní kò ju àṣetì yẹn síbẹ̀ ìwà àmúbọ́nú ayé àwọn èèyàn yìí ó yà wọ bẹ́ẹ̀ lọ àhálì máa ká nínú ilé mi o ìwà àṣetì ó yà wọ bẹ́ẹ̀ lọ ìwà ẹ̀gàn mi ó yà wọlé bẹ́ẹ̀ lọ ayé mo ní kò jù bẹ́ẹ̀ o gba àdọ́mọ bí yẹn jù bẹ́ẹ̀ olúwa ní pé wọ́n bẹ̀rẹ̀ yẹ ilé àhálì máa ká yà àhálì máa ká yà máa sáyà àhálì máa ká yà máa sáyà àhálì máa kọ́ ni máa ká sàdé àhálì máa ká yà máa sáyà àhálì máa ká yà máa sáyà ní orúkọ Jésù ogun yẹn jẹ́ lónìí ò ní rí má ogun yẹn kò nù ayé ó kù nù ilé rẹ ó kù nọ́nà rẹ gbogbo bẹ́ẹ̀ ni a sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa àmín. Ọwọ́ agbára tó fọ̀ ọ́ sókè. Every power that will take you up. Ọwọ́ agbára tó fà ẹ́ sókè yẹn. Power that took you up. Lórúkọ Jésù kò di mímọ̀ fún ọ. May it be known now. Ọwọ́ agbára tó fà ọ́ sókè. That power that lifts you up. Kó di mímọ̀ fún ayé rẹ. May it be known now. Kó di mímọ̀ fún ayé ọmọ rẹ. May it be known in the life of your Kó di children. mímọ̀ ní ọ̀nà rẹ. May it be known in your Ẹ̀rí ọwọ́ agbára yìí. see that hand. Ọwọ́ agbára tó fà ọ́ sókè yẹn. That power. Kó fà ọ́ sókè lẹ́nu iṣẹ́. Lift you up. Kó fà ọ́ sókè lẹ́nu ọ̀nà. Lift you up in your Kó fà ọ́ sókè lórílẹ̀-èdè yẹn. Lift you up in that O ní ṣerú bẹ̀ mọ́. You will not be a slave. O ní ṣerú bẹ̀ mọ́. You will not be a slave. Àyè gbà ọ́. You are being- Ọ̀nà là. You are being challenged. Àyè gbà ọ́. You are being challenged. Ilẹ̀kùn ṣí. Joy is- Àyè gbà ọ́. Joy is- Ọlá Olúwa bẹ̀rẹ̀. God of- Ògo Olúwa bú jáde. God comes out now. Bẹ́ẹ̀ ni a sì It rí. shall be so. Ìwòyìn yìí mo ránṣẹ́ ni o. You, this morning, I'm sending you now. Gbogbo ẹni tó fẹnu bà á. Everybody that touches it. Gbogbo ọkàn tó la. Every storm that Lórúkọ touches Jésù it. kí ìbànújẹ́ wọn kó di ayọ̀. May their sorrow disappear.
Mo rán iṣẹ́ lórúkọ Jésù ni. I send you forth. Ìwọ yìí tí gbogbo èèyàn gbé dádì You yìí. this son that people are holding now. Ilia nana nama sondo yaba. Liprendo tuketelebo. Ọ̀nà kan là. Don't hope for you. Psalm 20. May the Lord answer you when you are in distress. May the name of the Lord of God of Jacob protect you. Amen. Orúkọ Olúwa kó gbé ọ níjà. Amen. Orúkọ Olúwa kó jà fún ọ. Amen. Ogun yẹn parẹ́ o. Amen. Ogun àrọ́mọbí yẹn parẹ́ o. Amen. Ogun àrọ́kọ yẹn parẹ́ o. Amen. Odogun ìgbàgbé. Amen. Odogun ìtẹ̀mọ́lẹ̀. Amen. Odogun tó ò rí mọ́. Amen. Ní orúkọ Jésù. Amen. Odogun tí ò gbérí mọ́. Amen. Ayọ̀ rẹ dé. Amen. Ìṣe rẹ ṣojú rẹ. Amen. Ojú ò ní tì ọ́. Amen. O ò ní dẹni lẹ̀lẹ̀. Amen. O ò ní dẹni ẹ̀gàn. Amen. O ò ní dẹni àbùkù. Amen. Ayọ̀ wọnú ilé ẹ o. Amen. Ilé yìí ò ní dàrú. Gbogbo ẹni tó wú ọmọ àtọkọ. Oyin yẹn lórúkọ Jésù. Ó yẹ ní oyin ayọ̀ yẹn. Amen. Owó ọmọ. Ó yá gba ọmọ ẹ. Amen. Gba ọmọ ẹ. Amen. Gba ọmọ ẹ. Gba ọkọ ẹ. Gba ìwòsàn ẹ. Gba àṣeyọrí rẹ. Gba ìbùkún rẹ. Amen. Bẹ́ẹ̀ ni a sì rí. Amen. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Amen. Mo mọ̀ pé oníṣẹ́ òṣìṣẹ́ rẹ̀. I know that the job owner will do it. Tí tèmi ní kémi ti jókòó. It's only for me to sit down. Ta lèmi lè gbà ní tèmi, ta lè èmi ẹgbẹ́ Who tán can I gbà. save? Èmi ẹgbẹ́ ẹ̀tàn gbà. Even me, I need to be saved. Ṣùgbọ́n ẹnìkan ni mo ń wá. But I've brought someone to you. Ètí ń gbà àwọn olóníkì wá The tọ̀ one that wá. saves his own. Ó sì wọ́n kò ní yẹ òun. And know Má that he jẹ̀mú will not ni. deny his voice. Ó dá kí ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ nu ayé It's a ẹ̀. must. Ó dá mi lójú gan ni o. I'm so sure Bẹ́ẹ̀ ni it shall be so. pé ogun yẹn á parẹ́ pátá. That problem will Torí pé òun ló disappear. rò èmi kọ́ mo rò ó. Because he's the one that thought of it, I'm not the one. Òun ló sọ pé òun fẹ́ ṣiṣẹ́. He's the one that says he wants to do it. Òun ló bá mi sọ. He's the one that Mi ò discussed rí it láyé with rí. me. I never thought of Mi it ti before. mi rò mi èmi kẹ̀. Mi ò rí. I never thought of it. Ṣùgbọ́n ẹni tó sọ pé òun fẹ́ ṣiṣẹ́ But the person that says he wants to do it, kò sọ fún mi lẹ́ẹ̀kínní. he never told me Kò once. sọ fún mi lẹ́ẹ̀kejì. He didn't tell me twice. Ó dààmú ọkàn mi gangan. He disturbed me. Bẹ́ẹ̀ ni ó pè mí lọ́mọ aláìgbọràn ní ẹ́. Call me a disobedient Naughty child. boy. Soko ó ní nǹkan tó fẹ́ ṣe ni nà. There is something he wants to do. Tó fi lè pè mí ọmọ tí ò gbọ́ràn. Before you can call me disobedient child. Ọmọ yìí kò ríṣẹ́ gbọ́ràn. Ó ní nǹkan tó fẹ́ ṣe ìdàgbé ó fẹ́ tú ẹ sílẹ̀ ó sì ti That dé person báyìí. wants to deliver you and your Bàbá ó dá kó ṣe. It's a must for him to do it. Ó dá kó ṣe. It's a must for him. Aṣọ ìyà rẹ̀ fàya lónìí. Amen. Your cloth of sorrow is torn today. Thank you my father. Aṣọ ìyà rẹ̀ ó fàya lónìí. Amen. Thank you Jesus. Aṣọ ìyà rẹ̀ ó fàya lónìí. Thank you my father. Ẹnìkan wọ́n ti fi aṣọ yìí dá ọmọ. They know you already with this sackcloth. Wọ́n ti fi aṣọ yìí wọ́n mọ̀ ẹ́ pẹ̀lú ẹ̀ ní. You have been known to it. Wọ́n mọ̀ ẹ́ pẹ̀lú ẹ̀ pàpàtà gbogbo yẹn wọ́n mọ̀ ẹ́. Everybody knows you. Wọ́n ti with mọ̀ ẹ́ it. wọ́n mọ̀ They ẹ́. know you are the one that wears it every Gbogbo time. ohun Olúwa But lónìí. hear the voice of God today. Aṣọ yẹn sọnù mọ́. That cloth is lost today. Wàá sì dúpẹ́ níwájú Olúwa. And you are going to give thanks before God. Ọ̀rọ̀ yẹn wá já sí ẹ̀rí ńlá. You will now have a happiness. Gbogbo èèyàn á sì bẹ yin And Ọlọ́run. everyone will praise God with you. Láìpẹ́ láì jìnnà. Not too far now from now. Láìpẹ́ láì jìnnà. In a moment from now. Wọ́n gan ó rí ìdánimọ̀ orin yẹn nú ayé You ẹ̀. will be known for good Yeah. things in your life. Aṣọ yẹn ti sọnù. That cloth is lost Mi ì sì now. rí And mọ́. you will not see it again. Bẹ́ẹ̀ ni ó sì rí. It shall be so. Láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Lórúkọ Jésù. Let's know that by 1 o'clock I'm going to be live on our pastor page and I'll probably share it, just to encourage the man of God also to come together. And also it's a privilege of him inviting me to be here in his program. And the topic is announcement. And by 4, like 10 minutes, 20 minutes, we come on Zoom. I don't know. Talo mo Zoom line post this there. I don't know it because if I'm in studio, I would have put it there, but I'm not. So the partner is going to come together to pray from Zoom the Kani, so I can talk to you 101. And also by then, after then 5, maybe the Zoom prayer probably run after 5. I don't know, depends. So I'll come back again to pray so
you can go and break or something like that you want to do. And also the fasting continue tomorrow by God's grace as you are going to your church and to give your service to God. Hello, what did I say? As you are going to your church to give a service to God which is needed. It requires a service before the Lord, a duty. Bẹ́ẹ̀ni. Orí ọ̀fẹ́ Jésù kò bà léyìn o. Ẹ̀jẹ̀ Jésù kò yí omi ẹ̀ka fún. Bẹ́ẹ̀ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín. Sọ pé màá gbọ́ ayọ̀. I will hear good news. Sọ pé màá gbọ́ ayọ̀. Bẹ́ẹ̀ni. Ayọ̀, ayọ̀ ni. Mo ti fẹ́ ṣe orí ọ̀fẹ́. Ní tèmi. When I say this thing, God says when I say this, something good will happen. The Lord said that heavy load in your life, and He has taken it away. That heavy load leaves your life now. Ó yá kí àmì Ọlọ́run kó tẹ̀lé o. That heavy load in your life leaves you now. Ayé ẹ kó mọ ìtura báyìí. Ẹrù wúwo yẹn kò lórí rẹ. Ẹrù wúwo yẹn ó kò lórí rẹ. Ẹrù wúwo yẹn kò lórí rẹ. Mi mọ̀ tó jẹ́ ṣùgbọ́n gbóhùn yẹn ọ̀rọ̀ yẹn ni. Ẹrù wúwo yẹn ó kò lórí àmọ́ ẹ̀mí Ọlọ́run yẹn kó balẹ̀ ọ. Ó ní ìṣẹ̀lẹ̀ àṣẹlẹ̀. Ẹrù orí yẹn kó kúrò. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jesus, Amen, amen, amen. Thank you for being here. God bless you. See you by 1. He's going to, when you check the page, he's going to see the live program with the man of God. And also you join the Zoom by 10 minutes to 4, because I want, so by 5, nírọ̀lẹ́, àmàtúwá láti wá gbàdúrà. Oyin yẹn tó bá ti la, má paná la. Kó la kó fi sánú rẹ kó la àwọn mo ní gbọ́ gbogbo èèyàn tó bá ti ń gbélé ẹ yẹn gbogbo èèyàn tó bá ti wà nílé tẹjọ ń gbé yẹn bẹ́ẹ̀ kó jọ pé kó fò tó ẹ kó tiẹ̀ kó pé àmì ìmọ̀ bẹ́ẹ̀ ó trọ́ọ̀sì ẹ pé ìwé ilé ẹ ti gbé wá yó ẹ ṣe àṣọ kó gbàdúrà fún ẹ kó gbà ìṣẹ̀lẹ̀ yóò ṣẹlẹ̀ ayọ̀ rẹ̀ á sì dé Ọlọ́run fẹ́ rí kọjá ní o ó dán kí ayọ̀ rẹ kó dé kó gba ayé kó sì rí ìbànújẹ́ rẹ tán. So make sure you do it. Ilé rẹ ò ní bàjẹ́ ìkorò sínú wọnú ilé ẹ lọ bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. God bless you. See you in the by 1. God bless you. Bye-bye. Thank you for being here. God bless you. Bye-bye. Make sure you share it and invite friends and family. God bless you. Bye-bye.